Adepita lo ko mi mo ni nkan si lati ile ise wa ni ha ni Ogungo TV ibele ti ma wo awon cinema ni opon ojo kan awon cinema ti ko ni logbon iti si ma bu si gbagbe ni be na le si tun ma wo awon cinema ti ma derin kusunu a si tun ma soro nipa ilera wa e mo bi an ti ma so wi pe ilera loro e kan si anile ise wa eyin e sa kan si ero aye lujara e lo si YouTube e wa te Ogungo TV e ti ri ora gbe kini pupa kan wa sibe subscribe eyin ora te yo yi pada yo di funfun e wa ri ago kan legbe re ago n te ba ti te bayi ni o je ko ma kan si yin gbogbo gba ta ba ti fi cinema tonton ta ba ti fi sibe e si le kan si wa ni ori ero aye lujara www.ogongotv.com e register a ma kan si yin Ogungo TV Ogungo Ogungo bayi na ni babe ye Oruko ti ya mi so mi ni dele sugba awon eniyan ma pe mi ni konko won ni oruko baba tori pe won ni baba oruko baba iya mi ni mo nje e ti se aji safe ya mi gan ko le so pato eni to bi mi fun tori ona ti mo gba waye ya mi kere lojo ri pupo nigba to ni oyun mi okunrin marun ototo ni iya mi toka si to wi fun mi pe won je baba mi ebi iya mi na si ko ya nitori ise to yan layo I don't know.
o ni ore ofe lati kawe pupo be si nu o ko ise kankan jori nitori iwa ipande sugbon o ni ise kan ti mo yan layo I get. Madame, pelu ayewo ti a se fun omo yin yi o fi hàn wipe awon ijamba kankan ti n sele si lungs e. Daran ori mi wuru o. Kini o de kuro lori bo se mu imukumu tabi bo se n fa ifakufa bi siga igbo ati awon orisirisi nkan to n fa yen mo lo kose. Sẹri tí o ba dẹkun awọn iwa palapala to n ṣe yẹn o ṣe ṣe ki ẹlẹmi ko gba kíákíá. Ẹ dákun torí Ọlọ́run ẹni torí burúkú ayé yìí ò ní bàjẹ́ ọmọ yìí ò ní sọ́kú ẹyin ò ní sọ́kú mọ̀ ìyá yín lójú. Ẹ dákun ẹ torí Ọlọ́run ẹ mọ̀jẹ̀ ẹlẹ́mi ò tètè gbà èèpẹ̀ méjì lọ́ọ̀ mi ojú kan ẹ pa ojú kan ẹ rè ẹ wọ ayé yìí ò ní dojú rú ẹ ní sọ́kú ọmọ yìí ò ní sọ́kú mọ̀ ìyá yín lójú. Ẹ dákun ẹ ṣàánú mi. Okay, it's all right, madam. Sherry, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi àwọn oògùn. I benefit from oògùn yìí. Kí n sọ fún kó lò ó. Nígbà òrìrì òbúrú kò ṣe ní mọ̀ wá lò. Yóò lò. Ẹ máa mú ìwé lọ sí pharmacy. Kẹ̀ fún kàṣí àlòwò 10,500. Kí ni ẹ? Mo fẹ́ kó ta ni. Kí ló fẹ́ kó ta? Owó mo fẹ́ kó ta. Láti bò. Ibẹ̀ yẹn jẹ́ ilé ìfowópamọ́ fún yín. Olórí burúkú là ń tajà wà ń gáràjì ọ̀dọ̀ wa. Bí Yorùbá mọ̀ kó wọ́n sí gbogbo àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ bíi tá à ń sọ yìí. Wọ́n kàn gba tẹ̀yìn gbèrò olúwa rẹ̀ ni. Olójẹ́mi náà mọ̀ kò sí. Ṣé ẹ gbọ́ nípa breast cancer yìí? Jẹjẹrẹ ọyàn. Ṣé rí i? Ká tiẹ̀ fi jẹjẹrẹ ọyàn sẹ́gbẹ̀ẹ́ kan. Kíkẹ́ máa fi owó sí inú brazier. Kì í ṣèwà tó dáa. Lóòótọ́, a ní ìdánilójú pé owó ń fa breast cancer. Ṣùgbọ́n tá a bá sọ fún irú yìí wípé ó lè fa breast cancer, kò sí ìwọ̀n tó burú bẹ́ẹ̀. Á jẹ́ kẹ́ ẹ lè dẹ́kun irú ìwà bẹ́ẹ̀. Kì í ṣe nǹkan tó dáa, ẹ má fowó síbẹ̀ yẹn mọ́. Ẹ lè wá kí ni táwọn obìnrin máa ń ṣe sídìí yẹn ọ̀pọ̀ tàbí kẹ́ ṣe special pocket tẹ máa fi owó yín pamọ́ sí ìyẹn bẹ́tà. Ó dà ìwà báàgì kékeré kan tí mo gbé kọ́rùn nígbà náà ẹ sì mọ̀. Ìyẹn náà dà èmi kọ́ lẹ máa fún nírú owó yẹn. Èmi kọ́ kàṣíà lẹ máa lọ fún. Ó dà kàṣíà lẹ máa lọ fún. Kẹ má dẹ̀ fowó síbẹ̀ yẹn mọ́. Mo ti gbọ́ ìwà báàgì. Ẹ gbà kẹ́ ẹ bá ọmọ yín sọ̀rọ̀ kó lo oògùn yín dáadáa. Kẹ́ ẹ dẹ̀ sọ pé gbogbo àwọn ìwà tó ń wù yẹn gbogbo nǹkan tó ń mu kó stop. Torí tí ò bá dẹ́kun
emi e le ma gun o dokita yen emi e lo ma sofo da mi e to ba do ma mu oni ola lo ma mu mo kuti omo ifi gbo le ki ti lai lai mi o le file o mo mi ni sore bi okunri meta okunri gaga gugu emi konko okunri meta oko iyawo mi o nso ju se ninu ile mi ko kere mi o ko ready ko lo mo ba maya mi je ni iwo da omo konko ni e konko banana olo o ni konko baby konko a ni se ti e won olo ti mi o papa ni abolo si lele o be sori bu ko ko pese le ko ko te la rin na o ko fi ewu eni o fi ewu eni pe be ni para bale awon lele mu gori beri olo edu se igbe yin te gbe se ko su ni ni ala e pa ku eja ri o de wa comfortable fun yin pelu be se be se be se nse yi se ero pe ko le da fun yin ju bayi lo ni se nitori pe e wa niru agbegbe yi ati iruse te nse ile ese ro pa ye yin o le nitumo jesu le fa ye yin nitumo na eyin fun ara yin lo e ke yi agbegbe te tin sise abi ti ati bi te ngbe eyin lo e ke yi pada jesu le fa ye yin nitumo te ba le fa ye yin fun jesu eyin ara mi ogun kun su ona tun wa Dele modele konko mudan egba mi mudan konko konko ronu aye mi konko ronu ri konko ni ronu so mo gba ti mo ti de lataro ti mo tin reti kin gbon re tin gbon re nule mo tun wa to pa sere wa yin mo tun do be an ti o ti ronu lo konko nkan omo gbudo le o konko ronu Oda ki lo fa ro pun o se ko le da fa ro ju bayi lo ni awon igbe aye ti su emi o igbe aye ti oni reti ola ta bayi de ta ma ka ja fi go ai bagba jeun o ti su emi o se ko le da fa na ni awon to ni lari ye eyan la won na mo se bi won lo se bi wa won lori meji emi fe yi pada to logo saye mi o si deru ba mi se iwo gbon pa kadara ri ni abi iwo mo pe en ti o ba ti le gba kadara laye yo gba kodoro kein kadara ti anu o ba se yanu ki se gbogbo yan lo le ni lari ko si ta fe bolo fa ki se gbogbo yan lo le ni lari awa lara bele gbagbe ya konko mi o je yen mo igbale di prisa ni oluwa si agbaye kadaro ofo ta lo ni kadaro ofo emi ti fe kuro nibi ti mo wa bo si ni level mo fe bo si senji to logo iye para to logo mi o se yen mo mi o se o awon to ni lari eyan ni won bo se bu ona bi mi o ti su mi alaini te lorun mi olorun o ti ki lo wa fe se ni isin ya konko omo omo ti ji eru re to yo suwo ajaga re ti ko se gbe je ko ba o gbe a tu o se sa ti wa so do jesu onira Ah,
pelu gbo bi budi se ni ogun adenu to a se obe la so le je budi ja tu olon lo yo e Jesus se o fe ka le mi no tele wa soju ja ni ah da le no ba se lo re o ah budi ti lo labe ti lo ja to Je ne sais pas si tu es un peu de Jésus. Ah! Tu es un peu de Jésus. Tu es un peu de Jésus. Ah! Jésus, tu es un peu de Jésus. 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 Tu es gbo mo campus ti an ti ba won pe ko ri wa ri be o ko ri be ko si bi eyan se ma wa ninu christi ti igbe aye re oni yato ohun gogo nipa re ma yato be ri e mo bi aye mi tele e mo bo se doti to jesus christi lo ri mi to fa mi jade ninu egbe o si so mi di otun o le se be fe ina gege te ba se ton lati emi do ma gba lowo mi po gan o e pa ro do ma won ile na o ye na la yu ka so ta bete love is la e pa ro ohun ti jesus ma gba lowo yin ma po gan ohun ti jesus ma fi ropo awon iwa idoti to gba lowo yin o logo o se po ju iwa idoti na lo a fun yin ni ibere otun ko ni se bi iwa ti jo yin se buru ja eto a so yin de ni oto sugbon iyen ti e ba setan lati fi aye yin fun ati lati jewo re gebi oluwa ti olugbala nigba ti e ba se yi o ran yin lowo lati bori esa te ran ara nje setan e setan lati gba ibere otun lati gbagbe iwa idoti atijo lati je ki jesu ran yin lowo se setan bi egbon oga se setan Et nous, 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 n